Èkìtì o káàmú mọ́ ọmọ Èkìtì o èdè ẹ̀rùn wọn ò láàmú mọ́ ọmọ Èkìtì o káàmú mọ́ ọmọ Èkìtì o káàmú mọ́ ọmọ Èkìtì o èdè ẹ̀rùn wọn ò láàmú mọ́ ọmọ Èkìtì o ìyókùn o ìrọ̀rá o ìpẹ̀lẹ́ o yéé ìyókùn o ìrọ̀rá o ìpẹ̀lẹ́ o yéé. Boluwaji ni wọ́n mọ̀ fò ní kí Adeniyi ni wọ́n mọ̀ fò ní kí ó jàre ibi tí Matthew bá wà ẹgbẹ́ mọ̀ bọ̀ nígbà gèdè onílò ní jẹ́ ní abẹ́ lọ́wẹ̀. Boluwaji ọmọ Adeniyi Zaccheaus ọkọ ọdún ọkọ ẹ̀yẹ òní ọdún ayọ̀ lọ́mọ ṣe ọdún owó ọdún ọlá ọdún re torí níre là sọ̀rọ̀ àtàrẹ ojú re náà fi wọ́n ọmọ tuntun nífẹ̀lẹ́ yìí dágbére fáyé. Boluwaji ọmọ Adeniyi ọmọ yẹmi fìlíṣẹ́ àwọn ọmọ pè ọ́ ní gbèdégbèjọ Adédayọ̀ ló rán mi wá bí triple A Adeniyi Adédayọ̀ Adédoyin ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́ jílẹ̀tẹ̀ lónìí wá mọ̀ kí olólùfẹ́ òun ọlọ́pọ̀ ọdún ọkùyèdùn nífẹ̀lẹ́ ìsànṣe mọ́ bó bá dọ̀dún ìlà àgbó bó bá dọ̀dún kan ikán onísàkà ìwọ ọdún oníkọdún ká má lè rọ́mọ òbí lórí àtẹ nífẹ̀lẹ́ ìsànṣe mọ́ ọdọọdún lọ́mọ bẹ torí ọdọọdún ní dúndún ọdọọdún lẹ wáwọn èèyàn mi jòjòló pàdí mi látọjọ́ tó ti pẹ́ ẹkú jọ́ méjì jọ́ mẹ́ta aráalé rẹ̀ ń kọ́ sára wọn lé bàbá sẹ́nitọ̀ ọmọgbọ́lá hàn mí kọ́nà olúwa fìrẹ́ pé mi kọ́nà ṣọ́nbẹ́ lálàáfíà àwọn ará sára wọn lé ọmọ ètòwọ́ oníkọ̀ọ́lá kú ikú onílé jọmọ gbà lọ́wọ́ ọ̀rẹ́ san oníṣò ọmọlẹ́ẹ̀bí ewúrẹ́ ìlọ́wọ́ yóò dorílẹ̀ bàbá tó bí ọlọ́mọ yìí onímọ̀lé gbẹ́jùgbìta níjẹ́mọ̀lé bàbá ọmọjọmọ́ lọ ọmọ wọn lẹ́kìtì Ise Ekiti níṣorílẹ̀ bàbá rẹ̀ gangan ó yá dé fìlà wá gbádá èmi ò ní fọwọ́ sí ju ilé bàbá mi ọmọ wa ọmọ ẹkùn láàfin ọmọ olókè méjì takọtabo lórí ara wọn olókè mẹ́rìndínlógún tí ká mọ́tò láyà ọmọ wa ọmọ ẹkùn láàfin nọ́pọ̀ kì bàbá ẹ̀yìn ọmọ agúnyán funfun fún àlejò funfun ọmọ agúnyán pupa fún àlejò pupa ojú ń tàlejò ojú ti yan nínú odó nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ júwàjúwà lẹ̀kẹ̀ wọ́n ti rọ òkun wọ́n ti rọ ọ̀sà èmi ò rẹ́ni tó kàwé bí Èkìtì rí ẹni ẹ̀rí ẹ̀bí èèyàn tẹ́kọ̀ọ́ lọ́nà ẹ̀ bèrè wò ọmọ Ise Ekiti ọmọ Ògìdàn ọmọ Akílú Àdúsẹ̀ ọmọ Akíkú Ògùn ọmọ Àríjẹ́fọ̀n igbó kọ̀ọ̀kan tó dé ìlú Sẹ́nà pé nígbó àjẹ́ àdàbàlùsì ló bá lórí igi lọ́nà odò kan pé gba ọdẹjọ́ mọ́ dábí ẹ̀dùn mọ́ rọ̀ bí òwe lónìí gangan làyájọ́ ọjọ́ òbí rẹ̀ níṣẹ́ léyìí tán kan dágbére fáyé. happy 50th birthday to you. akíkanjú ọkùnrin ni iṣẹ́ ọpá mọ́rí pé ọdún eléyìí oníjà ṣe mọ́ ní báwọn gbélé wòran òde nídẹni àkọlẹ̀bò Boluwaji nígbẹ̀yìn kùlé wòran ògo lágbára Ọlọ́run ọba ọmọ onítọwọ́ ẹ̀ ń kú àyà oníkú mọ́ lórí ìwọ náà ní ọ̀sánù láwùjọ wọ̀rọ̀ gbogbo tí ń dùn ẹ́ nínú Elédùmarè níjó dìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́ arìnrìn àjò lọ jẹ́ ọ̀níràrìnù bọ́ ọ bá ti lọ kọ́mọdé ẹni bá lọ níbọ̀ lọ ní débánlé ọmọ lọ́rẹ́ ọ sì mọ ọ̀rẹ́ ni ọ nífẹ̀lẹ́ ìsàṣemọ lágbára Ọlọ́run ọba Boluwaji bẹ́ẹ̀ olóko ṣẹ́ bá pẹ́ nígbó àmọ́ dàbí èwe ni ọ níkú nírèwèrèwe kórojọ́ ògbókojọ́ tọ́ lórúkọ Jésù Kristi kọ́ ọgbójú ran bàbá tó bí bàbá ńlá bàbá yín lọ́mọ lọ ní búrìnbùrìn kọ́ jíjọ ẹlẹ́yà láwùjọ ibi gbogbo tó rìn sí Elédùmarè oníjódì ọ̀pọ̀ ọdún ọkùyèdùn àyà ló rán mi wá bí ó ní kí ọ bí ológun kẹ́kẹ́ Adédayọ̀ ní kí ọ bí ọlọ́gbọ̀n àbàjá ó lọ nífẹ̀lẹ́ ìsànṣe mọ́ ó ní ọdọọdún lọ́sìn mọ́ bẹ́ẹ̀ ọba ṣe léyìí tán ká tún jọ fa ikú dẹ́gbẹ́ ẹ̀rá ní lágbára Ọlọ́run ọba ọkọ àmórí pé ọdún.